Splendid TV Yoruba. Mo kí gbogbo wa lọ́kùnrin lóbìnrin. Ìròyìn ayọ̀ ni mo mú wá fún wa lónìí, ṣùgbọ́n síwájú ohun gbogbo, ẹ jẹ́ kí a fi ìrìn àjò wa lé Olúwa lọ́wọ́. Ẹ díjú kí a gbàdúrà. Olúwa tó pọ̀ nípá àti agbára, a dúpẹ́ àyìn yín lógo. Bàbá, ẹ gba ọpẹ́ wa. A dúpẹ́ wípé ẹ jẹ́ kí a wà ní ilé ìwòsàn ní wákàtí yìí. Bàbá, Oh my God. Yìí gbèsè. Arákùnrin, ojú yín fọ́ ni, kí lẹ̀ ń wà? Ẹ má bínú, mi ò mọ̀ọ́mọ̀. Ẹnìkan nínú kẹ̀kẹ́ ló ní ká díjú gbàdúrà. Ṣé ẹ yọnu? Ẹ wá díjú. Bẹ́ẹ̀ ni, àdúrà ní gbà, agbára kọ́. Àdúrà tí yín tiẹ̀ ti gbà ná. Torí 200,000 péré níná tẹ́ fọ́. Mo gbé. And they never leave you. They have left you behind. Splendid TV Yoruba. Àwàdà tí ò lẹ́gbẹ́.